ngbò láàní dúpẹ́ lọ́wọ́ elédùà ọba tó mú káyé dáadé. Bí n bá ń wo àwọn ọmọ wa kéékèèké ní ìsìn tí wọ́n wà ní sùkú alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí gbogbo wọn wà ń gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ayárabíàṣá pàǹtìpàǹtì tí wọ́n ń pè ní tábìlẹ̀tì àbí iPad tí wọ́n ń gbé káàkiri fòkìfòkì, má sì rántí kékeré àwa náà kúkú lo tábìlẹ̀tì tí wá kàn yàtọ̀ díẹ̀ ni. Mo sì rántí tèmi pátákó kan báyìí fẹ́rẹ̀gẹ̀dẹ̀ báyìí tí ìyá bàbá mi máa fi ń dé kókò ògì rẹ̀. Ènìyàn bá mi pa léèdú tí wọ́n kùn léèdú lọ́ bá di sí létí bí wọ́n bá kẹ́fun lé mi lọ ọ̀tàn akáàdùpẹ́. Ó yá sẹ́mo pè nílẹ̀ Yorùbá báwọn baba ńlá wa àbáwọn ìyá wa tí wọ́n bá fẹ́ kìlọ̀ ìwà tí wọ́n pé ká sin mẹ̀dọ̀ káláre wa mọ̀ bá dẹ́lẹ́bi, ó ní òwe kan tí wọ́n máa ń pa. Ẹ gbọ́ èébú àlọ ìní táwọn tàbọ̀ ìní tàná rẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Bàbá wa olóyè JF Ọdúnjọ nínú àwọn ìwé aláwìyé wọ́n kúkú sọ̀tẹ̀ ńgbà náà. Wọ́n ní ìjàpá tírókó ọkọ̀ yán níbo tí gbogbo èèyàn ń pè láhùn. Ó lànà kan àmọ̀njọ́ kan ojú kòkòrò wá wọnú ojú jàpá, ẹ̀mí olè ẹni jàpá bá gbéra ló lọ sóko àná rẹ̀ ló lọ jíṣu wà. Ibi tí ń wá aṣọ lọ́wọ́ ìlànà rẹ̀ bá ká a mọ́ bẹ́ẹ̀ lélẹ́yìí ń bá pé bí wọ́n bá pọ́n mi ní ó ṣẹja jiná ìmọ̀ jíyan kẹ ìwọ àná mi lọ́ka àrà mú ló bá dè lókùn ló dè gádígádí ló bá gbé lọ sọ́nà ọjà ló dì mọ́gi kí gbogbo ayé ó lè mọ̀ rí ó fẹ́ fi ṣẹ̀sín. Gbogbo àwọn tí wọ́n á ń lọ sọ́jà bí wọ́n bá ti débi tí àná ìjàpá di ìjàpá mọ́ iná mọ̀ pé ó lè àbẹ́ ìrójú rẹ̀ kòǹgbàkòǹgbà aláìnítìjú oko àná rẹ̀ ńlọ títí lọ ń jalè wọ́n ń ka àbú títí. Àmọ́ àná ìjàpá wá fi ìjàpá lẹ̀ bẹ́ẹ̀ kò tú títí tọ́jà fi tú. ń gbọ́ ọjà wá tú táwọn èèyàn wà ń padà àwọn tí ń tọjà bọ̀ tí wọ́n wá ń lọ padà lé. Ìní ọba bá ìjàpá pé ó sì wà níbi tí wọ́n dè mọ́. ẹ̀yin làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń kọ èyí ti jẹ́ èèyàn burúkú màlànà ìkẹ́ ọ fẹ́ pa ọ́ ni kí ló dẹ̀ wá dé ó kọjá pé ká wá iṣu ni eléyìí mọ̀ lè pààyàn kẹ. ènìyàn bá bẹ̀rẹ̀ sí ń bú àná jàpá. ènìyàn fi mọ́ pé èébú àlọ èyí ń gba àwọn èèyàn lọ ọjà ní táwọn. àmọ́ tàbọ̀ ńgbà tí wọ́n wà ń padà bọ̀ wálé tàná rẹ̀ ni. ìtumọ̀ rẹ̀ ni pé bọ́ọ̀bà sọ́ra ìwọ tó ti jàre tẹ́lẹ̀ ó dẹ̀lẹ́bi o ayé ìpẹ́ yí ẹnu padà o ẹ mọ́ sọ́ra o àkó àsìkò yìí.